um bá a ṣe ń pàkan nìkan rú ó ní ọ̀rọ̀ àwọn òṣèré orí ìtàgé ti Nollywood Yorùbá àní tí parí ìkan kó tóó di wípé wọ́n tún máa gbé mi dìde ẹ sì jẹ́ kó gún mi kí ló dé kí ló ṣẹlẹ̀ gangan kí ni tí ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré orí ìtàgé ìkùnsínú ìlara ó ṣe wá pọ̀ láàrin yín báyìí bó tilẹ̀ jẹ́ wípé kò síbi tí ò sí gbogbo ibikíbi ni ìlara wà láàrin àwọn òṣìṣẹ́ ó wà ń bẹ̀ nínú ìjọ ó wà ń bẹ̀ nílé ìwé ó wà ń bẹ̀ kò síbi tí ò ti sí ṣùgbọ́n ṣe rí ti àwọn òṣèré yìí ó ti wá fẹ́ lágbára bá a bá ṣe ń sọ̀rọ̀ àwọn kan tí wọ́n ń bára wọn jà kò tún ní pẹ́ wọn ò tún ti gbé mi jáde ǹjẹ́ ta ló mọ̀ wípé n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham pé ó lè wáyé ó mọ̀ ṣe o àbẹ́ẹ̀rí báyìí àfi bí àná tí à ń rí Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó tí Tóyìn Abraham ń ṣe àǹtí mi ẹ̀yin tèmi ó mọ̀ ga o bí òwe Yorùbá wọn á ní ìgbà ò lọ bí òréré àbẹ́ẹ̀rí báyìí kí wàá ló ṣẹlẹ̀ gangan kí ló dé tá a bá gbàgbé ní nǹkan bí oṣù bíi mélòó kan nígbà tí ọ̀rọ̀ yìí tó ti ń rúgbó bọ̀ láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó kó tiẹ̀ tó wá di wípé Ìyábọ̀ Òjó jáde gan pàápàá tó wá sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ti mọ̀ wípé nǹkan kan wà láàrin àwọn méjèèjì torí wípé àwọn ò fi bẹ́ẹ̀ rí wọn bí àwọn ṣe ń rí wọn bíi ti tẹ́lẹ̀ mọ́ bó tilẹ̀ jẹ́ wípé Tóyìn Abraham ó fi ìfẹ́ hàn Priscilla Òjó tó jẹ́ ọmọ Ìyábọ̀ Òjó tí gbogbo àwọn èèyàn sì ń gbóríyìn fún tí wọ́n ń kí i wípé ẹni tó bí ni gan kò tún lè ṣe ju ohun tí Tóyìn Abraham ṣe nígbà ayẹyẹ ìgbéyàwó rẹ̀ lẹ́yìn ìgbà ìgbéyàwó yìí ó nìkan sínú tí ń wá díẹ̀díẹ̀ kódà kó tó dìgbà ìyàwó ìgàn ó ń làwá yìí tá a ti ń gbọ́ awuyewuye wípé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wọn kò sì ju wípé lẹ́yìn ìgbà tí Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé tí wọ́n parí ìjà tí wọ́n dòye ọ̀rẹ́ àpàpàǹdodo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé nígbà kan Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé wọn ò fi bẹ́ẹ̀ dà pọ̀ tó báyìí ṣùgbọ́n ṣé la ṣàdédé rí Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé tá à ń rí wọn káàkiri níbi ìnáwó tá a bá rí wọn tí wọ́n jọ jókòó papọ̀ ṣe láàrin wọn tí wọ́n jọ bára wọn sọ̀rọ̀ tí wọ́n sì ń dọ̀wẹ́kẹ̀ tí wọ́n ń rẹ́rìn-ín bó tilẹ̀ jẹ́ wípé actress Fúnkẹ́ Akíndélé kì í ṣe ẹnìkan tó ń sábà máa ń lọ síbi ìnáwó lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n àìpẹ́ náà la rí tá à ń rí káàkiri níbi ìnáwó tá a bá ti rí a rí Ìyábọ̀ Òjó ń bẹ̀ eléyìí ló jẹ́ ká mọ̀ wípé ìfẹ́ tó wà láàrin àwọn méjèèjì ó ti múnádóko bẹ́ẹ̀ ni friendship wọn yìí ó ti ń gbilẹ̀ díẹ̀ kó tó di wípé Priscilla tó ṣe ìgbéyàwó nígbà tá a tún wá rí Fúnkẹ́ Akíndélé ní Tanzania ó láwọn èèyàn ti wá ń sọ wípé dájúdájú ìjà ó wáyé láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Tóyìn àti Fúnkẹ́ Akíndélé wọn ò kí ń kó là o bẹ́ẹ̀ ni bí wọ́n bá parí ìjà lónìí tó bá tún dọ̀la ọ̀rọ̀ náà tó dàbí ẹni wípé wọ́n ń yọ kúkú wọ́n ń ju ẹ̀sẹ̀ síra wọn lórí ayélujára láàrin tí oníkálukú tí wọ́n mọ̀ ju báńtà tí wọ́n mọ̀ ju ọ̀rọ̀ síra wọn ẹ̀yin tèmi tó fi jẹ́ wípé ìfẹ́ wọn kò fi bẹ́ẹ̀ dénú kódà ó tiẹ̀ nígbà kan tán tó bá wọn parí ìjà tá a rí Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé níbi ìnáwó kan èyí tí wọ́n ń bára wọn sọ̀rọ̀ bíi tẹ̀gbọ́n tàbúrò bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn sọ wípé ìfẹ́ náà ò dénú ṣùgbọ́n aṣáàrí wọn tí wọ́n bára wọn sọ̀rọ̀ ṣùgbọ́n lójijì ni wọ́n bá tún di ọ̀tá ara wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ṣùgbọ́n orin tó wá wà ń bẹ̀ ni wípé látìgbà tí Fúnkẹ́ Akíndélé tó ti súnmọ́ Ìyábọ̀ Òjó tí Tóyìn Abraham tó sì jẹ́ bí àbúrò sí Ìyábọ̀ Òjó tí àwọn méjèèjì
tí wọ́n sì jọ ní àjọṣepọ̀ tó dán mọ́ránmọ́rán. Àtìgbà yìí ni wàhálà ti dé o. Torí wípé Ìyábọ̀ Òjó ó ń rí Tóyìn Abraham bí àbúrò rẹ̀, kò rí bí ọ̀rẹ́ rárá. Ihun tó lè bá Tóyìn Abraham ṣe kò lè bọ́rọ̀ rẹ̀ ṣe. Ihun tó lè bọ́ ọ̀rẹ́ ṣe kò lè bá Tóyìn Abraham ṣe. Tó túmọ̀ sí wípé Fúnkẹ́ Akíndélé gangan òun ni ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ihun tí ò bá Fúnkẹ́ Akíndélé ṣe àbí tí ó bá sọ, ó ṣeé ṣe kó má lè ṣe pẹ̀lú Tóyìn Abraham. Ẹ̀yin tèmi, bí gbogbo nǹkan yìí ṣe ń lọ díẹ̀, owó ó máa wà láàrin wọn. Torí wípé Tóyìn Abraham yóò máa wò wípé ìgbà wo ni Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé tí wọ́n wá di ọ̀rẹ́ àpàpàǹdodo tó wá ń dàbí ẹni wípé Ìyábọ̀ Òjó kò fẹ́ rí ayé titòun mọ́. Ẹ̀yin tèmi, ibi tí wàhálà ti dé nìyí. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ kó tó di wípé Tóyìn Abraham gbé fíìmù rẹ̀ jáde. Nígbà tó sì gbé fíìmù ọ̀hún lọ sí sinimá, ṣe ló pariwo síta wípé àwọn kan wà tí wọ́n fẹ́ máa bọ iṣẹ́ òun jẹ́, tí wọn ò jẹ́ kí àwọn èèyàn kó wá wo fíìmù ní sinimá. Ó ní tí àwọn olólùfẹ́ òun tó bá ti dé sinimá tó fẹ́ wo fíìmù òun, wọ́n á sọ fún wọn wípé fíìmù kan ni wọ́n wò, ìkan ni kó má wò. Tí gbogbo wa sì mọ̀ wípé lásìkò ìgbà tí fíìmù Tóyìn Abraham wà ní sinimá, ìgbà náà gan ni ti Fúnkẹ́ Akíndélé náà ni tiẹ̀ náà wà ní sinimá. Ẹ̀yin tèmi, tí àwọn méjèèjì tí wọ́n bára wọn fà á, ọ̀rọ̀ yìí ó fa gbọ́n mi sí omi ò tó nígbà náà. Ọ̀rọ̀ fíìmù tí wọ́n ń kó lọ sí sinimá yìí, òun ló jẹ́ kí Kúnlé Afọláyan ó jáde nígbà náà tó sì wá sọ wípé òun ò rí sí àwọn fíìmù èyí tí wọ́n ń gbé lọ sí sinimá torí wípé wàhálà èyí tí wọ́n ń ṣe lórí àwọn fíìmù yìí ó pọ̀ ju owó tí wọ́n rí lọ. Ó ní wọn ò kí ń rí owó kankan. Ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ló dárúkọ Fúnkẹ́ Akíndélé. Ó dárúkọ Tóyìn Abraham lára àwọn tó jẹ́ wípé wọ́n gbé fíìmù lọ sí sinimá tí àwọn èèyàn sì wò mọ̀ dáadáa tí wọ́n sì máa ń pa owó gidi níbẹ̀. Ó ní ó ń fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé owó tí Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé tá à ń gbọ́ wípé wọ́n rí, ó ní kódà ìdá àta owó yìí kò kí ń dé ọwọ́ wọn. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ni Kúnlé Afọláyan sọ, tí ó sì jẹ́ kí Fúnkẹ́ Akíndélé kó jáde láti wá kí Kúnlé Afọláyan nílọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí ó bá mọ̀ sọ, gbogbo interview tí ó bá mọ̀ ṣe, ó ní kó mú orúkọ òun kúrò lẹ́nu. Ó lóun ò fẹ́ gbọ́ orúkọ òun lẹ́nu rẹ̀. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí lágbára. Ṣùgbọ́n ihun tó tún wá mú kó dàbí ẹni wípé wọ́n ti wá da petrol sí iná tó ti ń jò díẹ̀díẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Tóyìn Abraham náà jáde láti wá sọ sí ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan sọ. Ṣùgbọ́n àrà ọ̀tọ̀ òun ló ń gbé ti ẹ̀gbà ṣe ló sọ ọ̀rọ̀ náà di kọ́mẹ́dì mọ́ Kúnlé Afọláyan lọ́wọ́. Ẹ̀yin tèmi, ohun tí Tóyìn Abraham ṣe yìí ó bí Fúnkẹ́ Akíndélé nínú lọ́pọ̀lọpọ̀ tó sì jẹ́ kí ìjà wọn kó tó bọ̀ gbòòrò sí. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán. Ẹ má gbàgbé wípé gbogbo ìgbà tí ìjà yìí ń lọ, òun náà ni Ìyábọ̀ Òjó tó náà ń gbèrò àti gbé fíìmù ẹ̀ lọ sí sinimá. Ó ti ń ṣe lọ́wọ́ ṣùgbọ́n kò tíì jiná. Nígbà náà, lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí tó bọ́ sí orí afẹ́fẹ́ tí gbogbo èèyàn ti bẹ̀rẹ̀ sí ní rí wípé ìjà ti wà láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó, ó ní àwọn èèyàn ń béèrè wípé kí ló dé tí ò ṣe sí Tóyìn Abraham nínú fíìmù The Return of Arinzo, èyí tí Ìyábọ̀ Òjó gbé jáde torí pé àwọn mọ̀ wípé níbi part 1 fíìmù yìí, part 1 tó kọ́kọ́ ṣe, Tóyìn Abraham wà ńbẹ̀. Kí ló dé tí ò fi sí Tóyìn Abraham nínú The Return of Arinzo, èyí tó tún ṣẹ̀ ṣe. Ẹ̀yin tèmi, oníkálukú bẹ̀rẹ̀ sí ní béèrè. Wọ́n fẹ́ mọ̀ ohun tí ń ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó jáde nígbà tí wàhálà àwọn èèyàn pọ̀ láti wá ṣàlàyé ìdí tí Tóyìn ò fi sí nínú fíìmù náà. Ó sì jẹ́ ká mọ̀ wípé nígbà tí àwọn fẹ́ bẹ̀rẹ̀ fíìmù yìí, àwọn sọ fún Tóyìn Abraham wípé páàtì tí ó kó ní
wọ́n sì jẹ́ kó mọ̀, wọ́n ní ṣùgbọ́n o, Tóyìn Abraham sọ wípé òun ò lè ráyè, bó tilẹ̀ jẹ́ wípé orúkọ rẹ̀ ti wà nínú àwọn tí ó wà nínú fíìmù yìí, tí ó sì ti ní ipa tó yẹ kó kó tí wọ́n ti kọ sínú script. Ẹ̀yin tèmi, Ìyábọ̀ Òjó jẹ́ ká mọ̀ wípé kì í ṣe owó kékeré olóná òun láti pààrọ̀ ìtàn tí òun ti kọ kalẹ̀ nípa fíìmù ọ̀hún pẹ̀lú orúkọ Tóyìn Abraham. Ó ní ṣùgbọ́n nígbà tí Tóyìn sọ wípé òun ò ráyè, kò sí ohun tóun lè ṣe. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí òun ló jẹ́ kí Ìyábọ̀ Òjó sọ wípé ìjà tó wà láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, ó lóun ò lè dá sí ju bó ṣe yẹ lọ torí wípé òun ti ṣe ohun tó yẹ kóun ṣe. Òun ti bá Tóyìn sọ̀rọ̀, òun ti bá Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀. Ó ní nígbà tó bá rẹ̀jà, ó ní fúnra ara wọn, ó ní wọ́n yanjú ohun tó wà láàrin wọn torí wípé òun ò lè ṣe ju ohun tí òun ṣe yìí lọ. Ẹ̀yin tèmi, bó tilẹ̀ jẹ́ wípé kò sẹ́nikẹ́ni tó mọ ohun tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham, àti wípé ìdí tí ò fi sí nínú fíìmù ọ̀hún, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Ìyábọ̀ Òjó ti jáde tó wá sọ̀rọ̀ yìí, ó ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fà á lọ́tùn lósì wípé dájúdájú Ìyábọ̀ Òjó kò nífẹ̀ẹ́ Tóyìn Abraham torí nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó yé wa wípé ọ̀rẹ́ ni Fúnkẹ́ Akíndélé jẹ́ sóun, tí Tóyìn Abraham tó sì jẹ́ àbúrò sóun. Òun àti Fúnkẹ́ Akíndélé àwọn sì ti ń bá ọ̀rẹ́ àwọn bọ̀. Ó ní kì í ṣòní, ó lọ́jọ́ ti pẹ́. Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham ní lápá kan, kò pẹ́ tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, tó sì fi dá wa lójú wípé tí wọ́n bá ní kó òun wá tiẹ̀ wá mẹ́nìkan pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, ó ti yé wa wípé Fúnkẹ́ Akíndélé òun ló bá lọ. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí òun ló ti dá wàhálà lẹ̀ láàrin àwọn méjèèjì tó fi jẹ́ kí Tóyìn Abraham tóun náà bẹ̀rẹ̀ sí ní yára fún Ìyábọ̀ Òjó torí pé ó rí i wípé ọ̀rẹ́ ni òun àti Fúnkẹ́ Akíndélé, èyí tó jẹ́ ọ̀tá rẹ̀. Ẹ̀yin tèmi, lẹ́yìn ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń lọ, òun la rí Tóyìn Abraham níbi ìnáwó kan àti Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó níbi tí wọ́n ti jókòó papọ̀, tí ọ̀rọ̀ yìí tó lọ káàkiri orí ayélujára níbi tí Tóyìn tó ti lọ kí Fúnkẹ́ Akíndélé tí Fúnkẹ́ Akíndélé ò dá lóhùn. Eléyìí gan ló wá jẹ́ kí wọ́n tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn Fúnkẹ́ Akíndélé, Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham. Látìgbà tí ọ̀rọ̀ yìí wá ti ṣẹlẹ̀, ó fẹ́ẹ́ dàbí ẹni wípé kò sí àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó mọ́. Kò sí rárá, torí wípé gbogbo bá a ṣe ń rí wọn tẹ́lẹ̀ tí ó mọ̀ ṣe àǹtí mi, kò sí gbogbo òyìn mọ́, àti ẹ̀rí mọ́ rárá, kò tiẹ̀ sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀. Kódà Obasabiyanti tá à mọ́ ń gbọ́ lọ́tọ̀ lósì gan-an, ààrẹ kó mọ̀ pera rẹ̀ ní Obasabiyanti mọ́, ṣe ló yẹra pátápátá kúrò lọ́dọ̀ Ìyábọ̀ Òjó àti àwọn ẹbí rẹ̀. Ó mọ̀ ṣe o. Ṣé làwọn èèyàn sọ wípé Fúnkẹ́ Akíndélé òun ló fa ìjà láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham níbi film premiere actress Bukky Wright níbi ọjọ́ bíi mélòó kan báyìí. Òun la tún wá ti rí wípé lóòótọ́ o, Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó wọn ò jọ ṣe mọ́ rárá torí wípé kò dàbí tẹ́lẹ̀ tó jẹ́ wípé tí wọ́n bá pàdé níbi ìnáwó, Tóyìn Abraham gẹ́gẹ́ bá a ṣe mọ̀ irú ẹni tó jẹ́ tó lọ́yàyà tó máa ń yọ̀ mọ́yàn, yóò ti máa lọ káàkiri níbi tí Ìyábọ̀ Òjó wà tí ó mọ̀ so mọ́ ọ lọ́rùn. Bí ṣe ń so mọ́ ọ lọ́rùn ní ó mọ̀ fẹnu kò ó lẹ́nu, ní ó mọ̀ ṣe oríṣiríṣi, ṣùgbọ́n kò sí ní tó jọ o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ṣe la Tóyìn Abraham tó ń gbẹ ẹ̀gbẹ́ Ìyábọ̀ Òjó kọjá báyìí, tó ń lọ tó ń bọ̀, kódà ṣe ló ṣe bí ẹni wípé kò rí Ìyábọ̀ Òjó. Eléyìí ga o, eléyìí gbẹnu tán. Wọ́n ní kódà ibi tí wọ́n jọ jókòó sí, wọ́n ní kò jìnnà síra. Bí Tóyìn ṣe ń dìde tó ń lọ kí àwọn èèyàn káàkiri, wọ́n ní ṣe ló fojú pa Ìyábọ̀ Òjó rẹ̀ o. Eléyìí ga o. Àwọn èèyàn ọ̀rẹ́ méjì
tí wọ́n ti ń fìgbà kan ṣe bíi tọmọ-tìyá tí wọ́n wá dọ̀tá ara wọn lójijì. Ọ̀rọ̀ yìí ni àwọn èèyàn ń gbé káàkiri orí ayélujára. Níbi tí ọ̀rọ̀ wá dé yìí, ta wá ní wàá parí ìjà yìí báyìí. Àbí ṣógun láyé ni? Ṣé bí ó ṣe máa lọ náà ní? Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán o. Torí wípé tí a bá rí àwọn méjèèjì bí wọ́n ṣe jọ máa ń ṣe tẹ́lẹ̀, ìfẹ́ àwọn méjèèjì mọ̀ wo àwọn èèyàn o. Tí Tóyìn ó máa ṣe àǹtí mi, tára àwọn méjèèjì papọ̀ tí wọ́n jọ máa ṣe, ó máa ṣe o. Àbẹ́ẹ̀ rí báyìí. Ẹ wò bí gbogbo ẹ ṣe wá rí lọ́jọ́ òní báyìí. Ẹ̀yin tèmi, àdúrà la gbà wípé gbogbo aáwọ̀ tó bá wà láàrin àwọn méjèèjì, àbí ká sọ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kí Elédùà kó kó sí wọn nínú, kó sì bá wa paná aáwọ̀ yìí. Torí wípé bá a ṣe ń rí gbogbo wọn papọ̀, inú wa ń dùn. Gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ wọn, àti Tóyìn Abraham, àti Fúnkẹ́ Akíndélé, àti Ìyábọ̀ Òjó, gbogbo wọn la nífẹ̀ẹ́ papọ̀. A sì fẹ́ràn àjọṣepọ̀ wọn dáadáa. Ṣùgbọ́n kí wá ló dé, kí ló ṣẹlẹ̀? Eléyìí gbẹnu tán, ẹ̀yin tèmi. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Kí ni tẹ́yin náà rò lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Gbogbo ìdáhùn yín, ẹ fi sí orí comment section. Ẹ jẹ́ ká jọ sọ. Ẹ jẹ́ ká jọ jọ́. Ire o.